Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtó. Ọmọ eriwo ọ̀sìn pé ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àṣálẹ́ ní gbogbo tí ẹ bá ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di o. Ọ̀rọ̀ sítí ó ní a fẹ́ fi bọ́ra wa yó, ká fúnra wa ní ẹ̀kọ́, ká má bàa jìn sí kòtò, ká má bàa jìn sọ́fìn. A fẹ́ ká mọ ohun tí ìhà tí Ifá tó kọ sí kí a máa kánjú jayé. Kíkánjú jayé ni àkòrí ọ̀rọ̀ sítí wa ní. Kí ló ń pè ní kíkánjú jayé? Kíkánjú jayé, ẹni tó kánjú jayé òun ni òun ló ń fa ohun tí kò tó láti ṣe. Ẹni tó kánjú jayé òun ló ń ṣe àfarawé. Ẹni tó kánjú jayé òun ló kánjú lógbà. Ẹ má jà kánjú jayé, ẹ jẹ́ á dúró de àsìkò gbogbo wa. Adániwáyé ò gbàgbé ẹnì kankan. Ìyẹn tá bá lè ní sùúrù. Ẹ wá gbọ́gbọ́ o. Sùúrù ló dáa jù ní ayé. Béèyàn bá ní sùúrù, ìka àbámọ̀ nírú wọn fi bọnu lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ má jà kánjú jayé, ẹ má jà fa àfàtó, owó mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ẹ jẹ́ á ní sùúrù. Oní sùúrù ni ó jogún ayé. Béèyàn bá ní sùúrù, yóò jèrè tó pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ á ní sùúrù. Àwọn bàbá wa bọ̀ wọ́n ní ọ̀rẹ́ mi so èmi náà fẹ́ sórí ó sùn sára ni o. Ẹ má jẹ́ ká ṣe àfarawé. Tẹ́ bá wáyé òsì òní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìdí ọ̀rọ̀ wọn ò mọ̀. Bí wọ́n ṣe ń lé owó, ọ̀nà àìtọ́ ni wọ́n fi ń lé owó. Wọn ò fẹ́ ní sùúrù mọ́. Ọmọṣẹ́ ò fẹ́ ní sùúrù mọ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Lódì pọ̀ ọmọṣẹ́ yóò mọ̀ ṣe bàràǹdà, yóò ṣe bìrìbìrì. Ọjọ̀gá wọn ó gbé wọn tà, wọn kò wẹ̀ sápò. Àìní sùúrù ni. Tẹ́ ẹ bá kọjá lóde òní, ẹ lọ wo àwọn ọmọ léńjé tí wọ́n ń lé ọkọ̀ bọ̀bìnì ni wọ́n ń lé, ni wọ́n fẹ́ máa lò, wọ́n fẹ́ máa fi ṣẹ́ṣẹ́ rìn. Bẹ́ẹ̀ ní tí wọ́n lé sì ju ọjọ́ orí wọn lọ. Wọ́n kánjú jayé nìyẹn. Ẹ má jà kánjú jayé. Kíkánjú jayé kò ní èrè kan tó ń fún yàn. Ìparun ni ó ń gbèyàn sí. Àdánù ló ń fà fún ẹ̀dá. Òfò ló ń fi bá ẹ̀dá tá a bá ń kánjú jayé. Tí a bá ní sùúrù, gbogbo nǹkan wa yóò tẹ̀ wá lọ́wọ́. Ìwọ oníṣẹ́ ọwọ́, tó o bá ní sùúrù, tó o fòótọ́ ọ̀nà iṣẹ́ tó ń ṣe, o ò nílò kó o kánjú. Ire rẹ̀ ó tẹ̀ ọ́ lọ́wọ́. Ọmọléèwé tí kò kánjú nínú ìdánwò, olóńgbòrìjó wọlé ló ń gbé pàǹpà tí wọ́n mú. Ṣùgbọ́n wọn tó o bá kàwé, tó o fojú sí tí wọ́n kọ́ ẹ níwèé, nígbà tó bá dìgbà ìdánwò, ó ṣàṣeyege, ó sì àṣeyege. Ẹ má jẹ́ ká kánjú ju ẹlẹ́dàá lọ. Ẹ má jẹ́ àfipá jayé. Ẹ jẹ́ kí gbogbo nǹkan kó wá bá wa nírọ̀rùn ni. Ẹ jẹ́ kí a ní sùúrù ká ṣe ohun tó tọ́. Ọmọṣẹ́ ló ń dọ̀gá. Ìwọ tó o bá jẹ́ ọmọṣẹ́, má jẹ ọ̀gá rẹ lẹ́sẹ̀ kó o lè dókè. Má ṣèbà fún àwọn ọ̀gá rẹ. Forí balẹ̀ lọ́dọ̀ ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́. Nígbà tó bá ṣe bẹ́ẹ̀, ó gba àlùbáríkà. Tó bá sì ti gbà, èrè ó bá tó máa ń ṣe. Kí Olódùmarè ó fi èrè ṣiṣẹ́ gbogbo wa. Kódà àwọn ìjọba gan-an wọn ò fi ojú rere wẹ tó bá ń kánjú jayé. Akínú àwọn tó ń kánjú jayé, àwọn tó ń ṣe rọ́bìrì, àwọn tó ń jiyàn gbé tẹ́ ń gbowó, wọ́n jiyàn gbé, wọ́n pa, tí wọ́n bá pa, wọ́n gbowó àwọn èèyàn rẹ̀. Wọ́n kánjú jayé ni. Wọ́n náà fẹ́ lé nǹkan tí ọwọ́ wọn ò tíì tó. Wọ́n wo àwọn èèyàn tí wọ́n ṣe nǹkan rere, wọ́n ṣàfarawé. Ẹ sọ pé ibi tí lábáyá ti là ó yàtọ̀ síra wọn. Àyàn ríbì kan náà. Àyàn ríbì kan náà. Ní tó gbé táyé lọ mọ́ gbé kẹ́hìndé. Tó o bá rò pé ẹnìkan lo fẹ́ǹsà, ìwọ náà fẹ́ lo fẹ́ǹsà, ó lè jẹ́ Corolla lÓlódùmarè kọ́ mọ́ ẹ kó o lò. Ṣùgbọ́n wá ń sáré, ó fẹ́ gun fẹ́ǹsà, ó fẹ́ gun láǹkùsà, ó ti kánjú jọ Olódùmarè lọ. Ó ti ń kánjú jayé. Ìkánjú jayé kò ń dá nǹkan kan. Ìparun ló ń bá wa. Ẹ jẹ́ ká ní sùúrù nílé ayé. Ẹni tó ní sùúrù ni ó jogún ayé. Ẹni sùúrù ni ó jogún ayé. Adániwáyé ò gbàgbé ẹnì kankan láyé yìí. Olódùmarè tó dé èmi, tó dá ìwọ,
ó ti pèsè ohun tí a ṣe là lọ́jọ́ ayé wa, ó ti mọ tá a jẹ́ kó o sáré jù bẹ́ẹ̀ lọ, ibi tó dé náà ló dé, ibi tó dé ló dé. Ẹ má jà kánjú wọ́wọ́. Àwọn tó ń ṣe rọ́bìrì, àwọn tó ń jiyàn gbé tẹ́ ń gbowó, wọ́n jiyàn gbé, wọ́n pa, tí wọ́n bá pa wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn rẹ̀. Wọ́n kánjú jayé ni, wọ́n náà fẹ́ lé nǹkan tí ọwọ́ wọn ò tí ì tó. Wọ́n wo àwọn èèyàn tí wọ́n ṣe nǹkan rere, wọ́n ṣàfarawé. Ẹ sọ pé ibi tí lágbájá ti là ó yàtọ̀ síra wọn. Àyàn ríbì kan náà, àyàn ríbì kan náà. Ní tó gbé táyé lọ́mọ́ gbé kẹ́hìndé. Tó o bá rò pé ẹnìkan lo fẹ́ǹsà, ìwọ náà fẹ́ lo fẹ́ǹsà, ó lè jẹ́ Corolla lólódùmarè kọ́ mọ́ ẹ kó o lò. Ṣùgbọ́n wá ń sáré, ó fẹ́ gun fẹ́ǹsà, ó fẹ́ gun Land Cruiser, ó ti kánjú jọ Olódùmarè lọ, ó ti ń kánjú jayé. Ìkánjú jayé kò ń dá nǹkan kan, ìparun ló ń bá wa. Ẹ jẹ́ ká ní sùúrù nílé ayé. Ẹni tó ní sùúrù ní ó jogún ayé, ẹni sùúrù ní ó jogún ayé. Adániwáyé ò gbàgbé ẹnìkankan láyé yìí. Olódùmarè tó dé èmi, tó dá ìwọ, ó ti pèsè ohun tí a ṣe là lọ́jọ́ ayé wa, ó ti mọ tá a jẹ́ kó o sáré jù bẹ́ẹ̀ lọ, ibi tó dé náà ló dé, ibi tó dé ló dé. Ẹ má jà kánjú wọ́wọ́. Ẹ tó kánjú wáyé, ẹ tó kánjú jayé yóò kánjú pòun fẹ́ sógun ọ̀la. Irú wọn ni wọ́n máa ń wá nǹkan tí wọ́n fi ṣe ogun ọ̀la, wọ́n fẹ́ sẹ́bùrú ọ̀la. Ẹni tó bá sì ti sẹ́bùrú ọ̀la, ó ti jẹ̀bi Olódùmarè. Kódà ìjọba kò fojú rewo ẹni tó sẹ́bùrú ọ̀la. Ìṣẹ̀ṣe táwa náà gbé lọ́wọ́ yìí kò fojú rewo kéèyàn ò sẹ́bùrú ọ̀la, torí nínú ìṣẹ̀ṣe ò gbà kí èèyàn ò sẹ́bùrú ọ̀la. Ìṣẹ̀ṣe ó ti ní ìtẹ̀lé téèyàn ń tẹ̀lé. Ọgbọ́n tó bá fẹ́ kọ́fá, káfíńfà ló fẹ́ kọ́fá kó o yẹjú, kó o gba ìyọ̀ǹda lọ́dọ̀ ọ̀gá rẹ, ó gba ìwúre, ó gboríyìn, iṣẹ́ rẹ̀ dẹ̀ máa gbé ẹ́. Gbogbo tó o bá ń lé ìwọ̀rọ̀wọ́ ní gbogbo nǹkan tó bá ń fẹ́ lé ayé rẹ tí yóò bọ̀ sí. Rí pàtó tó kánjú jayé tíjọba bá mú wọn náà, irú wọn ní à ń yagi fún, irú wọn ní à ń gbébọn fún tí wọ́n ń pa. Ẹ má jẹ́ kánjú jayé. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ fáì Èjì Òbàrà, ó ní ìkánjú ò ṣeé jayé, wàràwàrà ò ṣeé bù sápò, ohun tọ́nà ń bá ti fún ni làágbà. Adífáfù èyí tó ti ń rìn ọmọ Èjì Òbàrà, ìgbà tó bá pẹ́ títí èyí tó ti ń rìn adélémọrẹ. Ifá yìí wọ́n dá fún èyí tó ti ń rìn ọmọ Èjì Òbàrà. Wọ́n sọ fún un, ó ní pé bí òun ó ṣe là ní dáwà fún. Wọ́n sọ fún un, wọ́n ní pé ní sùúrù, má kánjú, gbogbo ohun tí Olódùmarè fẹ́ ṣe yóò wà fún ọ ní ìṣẹ̀ntẹ̀lé. Tó bá pẹ́ bóyá gbogbo nǹkan tó ń lé yóò rọ̀ wá fún ọ ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni. Ìjọba èyí tó ti rìn sí gbọ́rọ̀ sáwọn babaláwo lẹ́nu kọ̀ọ̀kan lékè, ó sì ṣe tí wọ́n fẹ́. Níwọ̀n pípẹ́ tó yí pẹ́ tó yá, gbogbo nǹkan rẹ̀ tó ń fẹ́ pátá ó sì bọ́ sí fún dáadáa, nǹkan bọ́ sí. Ó nílé, ó ní ọ̀nà, ó ní nǹkan rere. Pé èèyàn lè máa kọ́ ẹ̀kọ́ nípa Ifá kí ó mọ̀ pé àwọn nǹkan tó yẹ kó wò ṣe báyìí ni. Tí Ifá ti fi ètò ẹ̀lẹ́ àti ìṣẹ̀ṣe ní sísẹ̀ntẹ̀lé, nǹkan gbọ́dọ̀ ṣe rè tí èèyàn fi ń là, tí èèyàn fi ń lówó lọ́wọ́. Tí èèyàn bá ti kán jẹ lẹ́dàá lọ, tó ti mú nǹkan mọ́ nǹkan, tó ń jìbìtì mọ́ iṣẹ́ tó ń ṣe, tó ṣe nǹkan tí ò yẹ kó o ṣe, nǹkan tí ó lòdì sí tí ìjọba láàlẹ̀ láàrin ìlú. Ọ̀nà ó sì fún wa, ọ̀nà ó là fún wa. Ẹ má jà kánjú jayé, ẹ má jẹ́ ká fipá wá owó láyé. Ẹni kánjú jayé ó jẹ̀bi Olódùmarè, ó jẹ̀bi Ọlọ́run ọba, ó tún jẹ̀bi ìjọba. Irú ẹni bẹ́ẹ̀ yóò jìyà láyé, yóò tún jìyà wádọ́run ni. Ẹ má jẹ́ kí a kánjú kọjá nǹkan tí agbára wa bá ká. Wọ́n ní ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n, ní tó o bá lè ṣe ni kó o ṣe. Ká ní òun lè fẹ́ sà Corolla lọ́wọ́ rẹ ká àbí Camry, gbé mọ́tò èèyàn náà kó máa lò. Ó pẹ́ bóyá ọmọ tó rákòrò ńlẹ̀ yóò rìn tó bá yá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ rákòrò, a fẹ́ rìn lẹ́ẹ̀kan náà lójú ẹsẹ̀ ni, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí èyí, ẹ má jẹ́ kí a kánjú kọjá ẹlẹ́dàá wa o. Ẹ má jẹ́ a sáré kọjá ẹni tí ẹlẹ́dàá láàlẹ̀ fún wa. Ẹ jẹ́ ká máa bá gbogbo nǹkan lọ ní sísẹ̀ntẹ̀lé, ká máa lo ìṣẹ̀mí ayé wa bó ṣe ká ṣe, kí a má kọjá àyè wa. Ntọ́wọ́ wo tó ká má fi gbọ̀ngbọ̀n fà.
tí a bá ṣe lé ohun gbogbo yóò sùn wá bọ̀, ohun rere yóò wá wá, n tá ń lé pátápátá yóò wá wá ní ìrọ̀wọ́ ìrẹsẹ̀. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ ìṣítí yìí kí a mú lò ká fi sọ́wọ́ àlàáfíà wa, ká fi kọ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì tó ṣe kókó. A ní jìn sọ́fìn o, a ní jìn sí kòtò. Ìbámọ̀ kí n má ṣe lé Olódùmarè ń jẹ́ kó bá wa o. Ẹ má jẹ́ akánjú jayé, ẹ jẹ́ ká jayé wa ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ kú etí gbọ́, ẹ làbọ̀rú, ẹ làbọ̀yè, ẹ làbọ̀ ṣiṣẹ́, ogbó atọ́ àsúwèrè wùwò fún.